I am Evangelist Jeremiah Meye, known as Jesus Hunter. Appear with me. We are here again as God has permitted us to reach out to you with His word. The peace of the Lord be with you all in Jesus' name. Without wasting of our time, let us take the Bible reading. Romans chapter 3, verse 23. And I read to our hearing. For all have sinned and come short of the glory of God. Amen. From this verse of the Bible, I bring out the topic that says the shortest human on earth. The shortest human on earth. The shortest human on earth. Where we read now, the Bible says, for all have sinned and have come short of the glory of God. And he's talking about which people? The shortest human being on earth is a sinner. And when we talk about shortness here, even in this physical life, even in this physical life, it says that some people are tall, some people are short. That is not really the problem. Because the essence of our body, the essence of our body is to carry the original man. The original man is a spirit. The Bible says in John chapter 4, verse 24, that God is a spirit. So spirit gives birth to a spirit. And as all of us know, the Lord that stands between the physical world and the spiritual world is that any spirit that will leave the spirit world to come and live in this physical world must wear a body. Must wear a body. The purpose of house is for the people that are living there. If there's nobody to live in the house, there's no reason for people to build a house. So it is with this our body. The Lord that stands between the physical and the spiritual is that any spirit that must come to live in this world to carry out assignment in this world must wear a body. That is the reason for this body. The original of me and you is the one that's speaking from inside of me. He's a spirit. We are spirit. If physically you are short, it doesn't matter. But if your spirit is short, as a result of sin, something is very wrong. Any short man, anybody that is short, so many times they feel intimidated. So many times they feel cheated. So many times they feel underrated. That is why the people that are short, most of them easily get angry. Because anything you do with them, they believe that you are narrating them because they are short. Or because of their status. If you are short physically, it doesn't matter. But if you are short spiritually, it's a very big problem. And that is why Jesus comes down to the world. Sin short a life of a man to a point that even God from heaven, he need to leave the heaven to come down to look for the man, because man was overshot.
púpọ̀. Because of his sin. Nítorí ẹ̀ṣẹ̀ wọn. When he hears short, nígbà tá a bá gbọ́ pé ó kú. meaning that there is a level we are supposed to get to. Òun ni pé ó yẹ kó jẹ́ gbèdéke kan ìpele kan. When we are talking about short, nígbà tá a bá ń sọ nípa kíkúrú. we are talking about incomplete. À ń sọ nípa a ò péye. And when somebody is spiritually short, nípa tẹ̀mí téèyàn bá kúrú. if you are spiritually short, tó o bá kúrú nípa tẹ̀mí. as a result of sin, nípa ti ẹ̀ṣẹ̀. you will not be visible to the kingdom. o ò ní wúlò láti rí ọ̀run. You will not see well. o ò ní ríran dáadáa. You will not hear well. o ò ní gbọ́ dáadáa. You will not live. You will not live well. o ò ní gbègbè ayé dáadáa. Many things will wrong. ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó dàrú. If you are spiritually short, nígbà tó bá kúrú nípa you tẹ̀mí. live a life that's full of mistakes and error. ó máa gbègbè ayé àti ṣe The àti àìbàwọ́n. shortest human on earth ẹni tó kéré jù lórílẹ̀ ayé. is a sinner. ẹlẹ́ṣẹ̀ ni. The shortest human on earth ẹni tó kéré jù láyé. is a sinner. òun lẹlẹ́ṣẹ̀. The Bible tells me something bíbélì sọ nǹkan kan fún mi. in the book of Ecclesiastes nínú ìwé àwọn oníwàásù. that when animal die, wípé tẹ́ranko bá kú. the spirit of animal go down. àwọn ẹ̀mí ẹranko á lọlẹ̀. But we that are created in the image and likeness of God, ṣùgbọ́n àwa tó dá ní ìrí àti àwòrán Ọlọ́run. when we die, tá a bá kú. our spirit go up. ẹ̀mí tiwa ọ̀run ló lọ. If you must attain the up, tó bá jẹ́ pé o dé ọ̀run. then your spirit must be tall. ẹ̀mí tìrẹ náà á gùn pẹ̀lú. And for your spirit to be tall is righteousness. fún ẹ̀mí rẹ láti gùn. It is- láti jẹ́ òótọ́. It is for you to give your life to Christ. òun ni láti fi ayé rẹ kalẹ̀ fún Jésù. If you are physically short, does not matter. tó o bá kúrú lójúkorojú kò ní ṣe. Just see it. máa kàn wò ó. Even as physically short, wípé mo kàn kúrú ní there are some lójúkorojú. certain things you want to do. àwọn nǹkan kan wà tí mo You fẹ́ see that ṣe you cannot do. pé mi ò lè ṣe. Sometimes you want to join the police force. nígbà míì tó bá fẹ́ darapọ̀ mọ́ àwọn iléeṣẹ́ ológun. They will deny you because you are short. wọ́n á kọ̀ ẹ́ sílẹ̀ nítorí pé o kúrú. Sometimes you want to join the Nigerian army. nígbà míì tó bá fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ àwọn agbófinró. You can be qualified both in education, ó lè pé wọ́n nípa ẹ̀kọ́ rẹ̀ gbèdéke ẹ̀kọ́ rẹ̀. but because you are short, ṣùgbọ́n torí pé ó kéré. they will deny you. wọ́n á kọ̀ ẹ́. They will deny you. wọ́n á kọ̀ ẹ́. So it is with spiritual. bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ti The ní pa tẹ̀mí. spiritual own is more worse than that. tẹ̀mí wá burú ju bẹ́ẹ̀ lọ. Those that are spiritually short àwọn tó kúrú nípa tẹ̀mí ni. as a result of sin, nípa ti ẹ̀ṣẹ̀. they are more than the people that are physically short. wọ́n pọ̀ ju àwọn tó kúrú nípa tẹ̀mí. There are many short people physically. àwọn míì pọ̀ tó kúrú nípa ti They are spiritually tall. ṣùgbọ́n wọ́n dàgbà nípa ti So ẹ̀mí. if you are physically short tó o bá kúrú nípa ti ojúkorojú. and you are spiritually tall, àpé o wá dàgbà nípa you ti should ẹ̀mí. rejoice. wàá máa yọ. You should ó yẹ rejoice. kó máa yọ̀ ní. Don't feel intimidated. má jẹ́ kí wọ́n bà ọ́ Don't nínú jẹ́. feel rejected. má jẹ́ kí wọ́n kọ̀ ẹ́ sílẹ̀. Don't feel that you're not among the people. má rà pé o ò sí lára àwọn ènìyàn wọ̀nyí. It's about how God see you òun ni bí Ọlọ́run ṣe rí o. and not how man see you. kì í ṣe bí ènìyàn ṣe rí The o. shortest human on earth ènìyàn tó kéré jù is lórí a ayé. sinner. òun ni ẹni That's what the Bible tells us. nǹkan tí bíbélì sọ All fún wa have sinned pé gbogbo wa ti and have ṣe. come short of the glory of God. àti kúrò ọ̀gbọ́n Ọlọ́run. And if you look at the account of Zacchaeus, tá a bá wo àkọsílẹ̀ Sákéù. that is the book of Luke chapter 19, ìwé Lúùkù orí kọkàndínlógún from verse 1 to 10. láti ẹsẹ̀ kìíní dé The ìkẹwàá. Bible says, ó sọ bíbélì sọ pé and Jesus entered Jésù wọlé. and passed through Jericho. ó wá Jẹ́ríkò kọjá. And behold, ẹ sì wò there ó. was a man named Zacchaeus, ẹnìkan wà tá à ń porúkọ rẹ̀ ní which Sákéù. was the chief among the publicans, èyí tó jẹ́ ẹ̀kan lára àwọn gbajúgbajà ìlú náà. and he was rich, ó sì lówó and lọ́la. he sought to see Jesus, ó nípa láti rí Jésù. who he was, ta fún ẹni tó jẹ́ and could not kò lè rí. for the praise, nítorí pé because he was little of stature. nítorí pé ó kéré ní And he ran before, ó wá sáré ṣáájú. and climbed up ó wá gun igi lọ. into a sycamore tree ó wá gorí igi to síkámórì see him, láti rí. for he was to pass that way. nítorí pé ó di dandan kó When are we wá talking about here? kí ni nǹkan tá à ń He sọ was pàtó. physically short, ó kúrú nípa tó and he needed to see Jesus. ìgbélá òun èrò rẹ̀ ti fẹ́ And Jesus always go with crowd, Jésù sì máa ń lọ pẹ̀lú àpọ̀lọpọ̀ because he ènìyàn. could not see him, nítorí pé kò lè rí. because he was physically short. nítorí pé ó kéré ní èmi. And Zacchaeus was not only physically short, Sákéù kéré ní ojú he was sọ. spiritually also ó short, tún kúrú nípa tẹ̀mí. because the Bible says nítorí bíbélì wípé the chief of the publican òun ni olórí àwọn is a agbowó. tax collector, òun ni olórí àwọn agbowó. and he had to take the risk ó sì gbúdọ̀ gbégbèsè and climb a sycamore láti tree gorí igi síkámórì to see him. láti rí. Your life is full of struggle ayé rẹ̀ ó nílò nípa ìyànjú. because you are spiritually short. nítorí pé o kúrú
kúrú nípa tẹ̀mí. Any man that is spiritually short, Ẹnikẹ́ni nípa tẹ̀mí tó bá kúrú. he will always struggle to eat. A máa sáré gbìyànjú láti Will jẹun. always struggle to A survive. máa ṣe wàhálà kó tó A sí. man that is spiritually short, Ẹni tó bá kúrú nípa tẹ̀mí, his joy is not full. ayọ̀ rẹ̀ ò He kún. will never experience a full measure of peace. Kò ní ní gbèdéke ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà. A man that is spiritually short, Ẹni tó bá kúrú nípa tẹ̀mí, while others are passing in particular way and succeed. nígbà táwọn èèyàn bá ń lọ ibìkan tí wọ́n ṣoríire, A man that is spiritually short, ẹni tó bá kúrú nípa tẹ̀mí, when he get to that place tó bá débẹ̀ where people are succeed, níbi táwọn èèyàn ti it ṣoríire, is bad luck that will follow the person. kò ní bá nǹkan rere A kúrò bẹ́ẹ̀. man that is spiritually short Ẹni tó bá kúrú nípa tẹ̀mí, will soon die. á kú láìrò The tẹ́lẹ̀. shortest human on earth. Ẹni tó kúrú jù lórílẹ̀ ayé. How can you make your spiritual man tall? Bóò ló ṣe fẹ́ mú tẹ̀mí rẹ̀ You ga make sókè your spiritual man tall láti mú ẹ̀mí rẹ̀ ga sókè because nítorí pé you give your life to o Christ. fi ayé rẹ̀ kalẹ̀ You fún can Jésù. only make your spiritual man O tall lè mú ẹ̀mí rẹ̀ by ga giving sókè your life to Christ láti fi ayé rẹ̀ sí Jésù. and take the righteousness of Kó o Christ. gba ìtọ́ ti Jésù. The shortest human on earth Ẹni tó kéré jù lórílẹ̀ ayé. is a sinner, Òun lẹ̀lẹ́ṣẹ̀. a murderer. Apànìyàn. He can be tall in tall, Ó lè dàgbà kó ga Physically. lójúkorojú spiritually nípa tẹ̀mí. is short, Okoro, a thief, olè, a fornicator, alágbèrè, a prostitute, apàṣágà, a liar, onírọ́, a drug baron, àwọn tí ń a gbòòrò ritualist, àwọn tí ń ṣe a òkùnfà yìí, cultist. àwọn ẹlẹ́gbẹ́ Spiritually, nípa they are tẹ̀mí. short Wọ́n people kúrú púpọ̀. and they cannot access heaven. Wọn ò lè rí They will Ọlọ́run. never access heaven. Wọn ò lè rí Your Ọlọ́run. life is full of struggle. Ayé rẹ̀ kún fún Your ìgbìyànjú. life is full of shame. Ayé rẹ̀ kún fún Your life ìgbìyànjú. is full of disgrace. Ayé rẹ̀ kún fún ìgbìyànjú. Because you are spiritually short. Nítorí pé o kúrú nípa tẹ̀mí. You are spiritually O short. kúrú nípa tẹ̀mí. You are spiritually O short. kúrú nípa tẹ̀mí. Anything that's short Ohunkóhun tó bá kúrú is not complete. kò péye. Anything that's short Ohunkóhun tó bá kúrú is not complete. kò pé. And because that thing is not complete, Nítorí pé nǹkan lè it pé. cannot be fully functional. Kò lè ṣiṣẹ́ tó yẹ kó It ṣe. cannot be fully Kò functional. lè ṣiṣẹ́ tó yẹ kó When ṣe. the things that matters, Nígbà tí ìyẹn tó yẹ kó you ṣe cannot stand. kò lè dúró. Cannot do Kò them. lè ṣe wọ́n. Now, how can I talk spiritually Ní ìsìn bó ló ṣe lè ga nípa so tẹ̀mí. I can attend the high? Màá wá wo òdiwọ̀n Give your gíga life rẹ̀. to Christ. Fi ayé rẹ̀ fún Embrace Jésù. the righteousness of Christ Gba ẹ̀tọ́ ti Jésù. so you can be tall. Sígbà èyí wà wá ga sí. Zacchaeus Sákéò was tall ó ga and he could not. ó sì ó kò lè Access ṣe Jesus. kò lè rí You Jésù. need to climb up. Ó nílò láti gùn You yìí. need to tall. Ó nílò Your láti spiritual ga. man need to tall Ẹ̀mí rẹ nípa tẹ̀mí gbúdọ̀ ga and to access heaven. láti gbà tọ́lọ́run To access heaven. láti rí ọ̀run. And the book of First Peter, Ìwé Pétérù kìíní chapter 2, orí kejì verse 1 and 2. ẹsẹ̀ kìíní àti The kejì. Bible says, Bíbélì wípé as a newborn babe, gẹ́gẹ́ bí ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí. desire Ó nílò to live láti gbé and feed láti mu on the sincere milk, ní ti àwọn wàrà olómi dídùn. So I need to live in survive the sincere milk of the mother. Ó gbúdọ̀ mu wàrà ọmú ìyá rẹ̀. So the whosoever that want a spiritual man to talk Ẹnikẹ́ni tó bá wá èèyàn nípa need the tẹ̀mí word ga, of God. ó nílò ọ̀rọ̀ And Ọlọ́run. you cannot embrace the word of God. Ǹjẹ́ o lè gbọ́rọ̀ Ọlọ́run You láyè? cannot like the word of God. Ǹjẹ́ o nífẹ̀ẹ́ sọ̀rọ̀ You Ọlọ́run? cannot feed on the word of God Ǹjẹ́ o lè gbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run? unless you give your life to Christ. Àyàfi tó o bá fi Give your life to Jésù. Christ Àyàfi tó o bá fayé rẹ̀ fún and feed Jésù. your spiritual Kó o man wá bọ́ oúnjẹ tẹ̀mí with the word of God ọ̀rọ̀ Ọlọ́run. so that you will talk. Wàá lè ga. When you talk Tó o spiritually, bá ga nípa tẹ̀mí, your every struggles in your life gbogbo ìgbìyànjú ayé will rẹ̀ automatically disappear. á di kúkúrú àmúkúrú. When you talk Tó spiritually o bá ga nípa tẹ̀mí, and you have just boosted up your power wàá máa mú agbára rẹ pọ̀ sí. enough of a life of sin. Ó yé kó tó gẹ́ láti gbé ga ayé ẹ̀ṣẹ̀. That is why the book of Isaiah, Ìbídìrè ti ìwé Àìsáyà ni. Isaiah chapter 59, Ìwé Àìsáyà orí kọkàndínláàádọ́ta verse 1 to 3. ẹsẹ̀ kìíní dé ìkẹta. The Bible says, Bíbélì wípé not that the ears of God is deaf, ó ní kì í ṣe pé ọwọ́ Ọlọ́run kúrú. not that the hand of God is short, Ọwọ́ Ọlọ́run ò kúrú that He cannot save us. pé kò lè gbà wá. He said, but our sins, Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wa, our iniquities, àwa ìṣedédé we wa, have shed so many blood, a ti ta ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ and sílẹ̀. that have made us short Èyí before ti God. mú ká kúrú lójú Ọlọ́run. And because we are short before God, Nítorí pé a ti kúrú lójú we are Ọlọ́run, not visible to Him. a lè rí òyìn. And that's one of the reasons. Ìdí rèé. A man that lost in a place, Ẹni tó ti sọnù nìkan, a short man, èèyàn kúkúrú he might not be able to see far. kò lè rí kíkí ọ̀nà jíjìn. But when there is a voice, Ṣùgbọ́n tóun bá wà, when there is a
a sound, tí àmì bá wá he can hear tó gbóhùn á lè gbọ́. and respond to the sound. Á lè gbọ́ You are ohùn. spiritually short. Tó o bá kúrú nípa tẹ̀mí, You cannot see. o lè rí. You are spiritually short. O kúrú nípa tẹ̀mí. That's why you don't see Ìdí rèé tó fi rí iná. Jesus Jésù on the cross. lórí igi You are àgbélébùú. spiritually short. Nítorí pé o kúrú That's why nípa your tẹ̀mí. eye is blind Òun lójú rẹ fi fọ́. to see and know Láti rí what ohun Jesus do for you ohun tí Jésù ṣe fún at ọ. the cross of Lórí Calvary. igi àgbélébùú. You are spiritually short. Nítorí pé o kúrú nípa That is tẹ̀mí. why your ear is deaf Ìdí rèé ní tí rẹ fi to the word of God nítorí ọ̀rọ̀ Ọlọ́run that you hear èyí tó ń gbọ́ day by day. You lójoojúmọ́. are spiritually short. O kúrú nípa tẹ̀mí. That is why you cannot read the Bible and understand it. Òun ló fi lè ka Bíbélì lákàyè. And because you are short, Nítorí pé o kúrú. that's why God raised preachers. Òun ni àwọn Ọlọ́run fi rí gbé àwọn oníṣìírí He even give people wisdom. ó fún àwọn kan lọ́gbọ̀n. They manufacture microphones Wọ́n mú wọ́n gbé ẹ̀rọ alágbàgbé kalẹ̀ and speakers. àti àwọn So they akọ̀wé. preach through this instrument. Wọ́n lè máa sọ̀rọ̀ náà nípa So àwọn irinṣẹ́ even though you wọ̀nyí. cannot see, Nítorí pé tó bá lè rí, at least you will hear wàá lè gbọ́, and respond to wàá it. lè dá sí i. God is not seeing you. Ọlọ́run ò rí ọ, He's not hearing you. kò gbọ́ ọ, He will have saved you ìbá ti bà ọ́ because you are short. nítorí pé o kú. Now, how did you want to talk? Bóòlù ṣe fẹ́ ga, How do you want the spirit man to bóòlù talk? ṣe fẹ́ ga, Give your life to fi Christ. ayé rẹ fún Jésù. Feed on the word of God. Bọ́ Ọlọ́run lọ sí pàrọ̀ Your Ọlọ́run. spiritual man will talk. Àwọn ẹ̀mí And you Ọlọ́run begin rẹ̀ to see wàá God. lè ga, wàá lè And yí you begin Ọlọ́run. to hear from Wàá God. lè máa gbọ́ nípa And you Ọlọ́run. begin to benefit Wàá lè máa ní àǹfààní from the kingdom. láti jọba rẹ̀. Those so Ṣe bẹ́ẹ̀ as lẹ́yìn God bless you. gẹ́gẹ́ bọ́ Ọlọ́run ṣe In the name of ní Jesus. orúkọ Jésù. There's a Songs of Solomon. Orin Sólómọ́nì kan bẹ̀. The Bible says, Bíbélì wípé chapter 2, verse 15. orí kejì ẹsẹ̀ It kẹẹ̀dógún. said, take away Ó ní ẹ mú kúrò these little forces. gbogbo àwọn èèyàn They destroy ọ̀rẹ́lẹ̀ our vine. èyí tó ń da abala wa rú. You are physically giant, Ó ga nípa ti ojúkorojú. but your spiritual man, you are very Ṣùgbọ́n short. tẹ̀mí rẹ̀ èèyàn ẹ̀mí rẹ̀ ó kúrú. Goliath, Gòláyátì he was a giant, alágbára ni ẹni gíga ni. but he was spiritually short. Ṣùgbọ́n ó kúrú nípa tẹ̀mí. David was a little boy, Dáfídì ọmọ kékeré but ni spiritually nípa tẹ̀mí. he was tall. Dáfídì And that's kàwé. why he was able Òun ló fi lè to láǹfààní conquer Goliath àti borí Gòláyátì and cut his head, láti gé orí even though rẹ̀. he was not a Ó soldier. tilẹ̀ jẹ́ pé kì í ṣe Even though he jagunjagun. was not a soldier. Ó tilẹ̀ jẹ́ pé kì í ṣe jagunjagun. You cannot conquer the battles of life Ìwọ pẹ̀lú ò lè borí ogun ayé. without making your spirit man a giant. Láì bá jẹ́ pé o mú ẹ̀mí ọkùnrin tó wà nù rẹ̀ ga. The shortness of your spirit Ìkúkúrú ẹ̀mí rẹ̀ because of your sin. nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀. That is why you are not able to conquer. Ìdí rẹ̀ tó fi lè borí. Give your life to Ṣe Jesus. ayé rẹ̀ kalẹ̀ fún Embrace righteousness. Gba Jésù àti òótọ́ rẹ̀. So your spirit man will talk. Ẹ̀mí èèyàn tó bẹ lóde. And that will enable you to conquer. Á lè mú ẹ borí. What do we talk about? Kí là ń sọ nípa The rẹ̀? shortest human on earth. Ẹni tó kúrú jù lórílẹ̀ The ayé. shortest human on earth. Ẹni tó kúrú jù lórílẹ̀ The ayé. shortest human on Ẹni earth tó kúrú jù lórílẹ̀ ayé. is a sinner. Òun lẹ̀lẹ́ṣẹ̀. If you are there, Tó bá wà you are spiritually, you are physically tall ó ga lójúkorojú. and giant. Ó sì And lágbára. spiritually, Nígbà tẹ̀mí. you are short. Ó kúrú. To make your spirit tall, Láti lè mú ẹ̀mí You rẹ̀ need ga. Jesus. Kò nílò Jésù. therefore, Nífẹ̀ẹ́ àìyí. repeat after me. Sọ pẹ̀tẹ́lẹ̀. Say, Lord Jesus, Ọlọ́run Jésù. I thank you. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. I hear about Mo you. gbọ́ nípa rẹ̀. Now you have opened my eyes. Nísìnyí o ti ṣí ojú That mi. all sinners Pé gbogbo ẹlẹ́ṣẹ̀. are the shortest people on Àwọn ló earth. kúrú jù lórílẹ̀ I ayé. want to be tall. Mo fẹ́ ga. So I give you my life Mo now. fi ayé mi fún ọ. Have mercy upon me. Ṣàánú fún mi. Forgive me my sins. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Cancel my name Yọ orúkọ mi. from the book of death. Kúrò nínú ìwé ìgbà. Write my name Kọ orúkọ mi. in the book of Sínú life. ìwé ìyè. As you promised me Bó o ṣe ń ṣèlérí in fún John mi. chapter 1, Nínú ìwé Jòhánù orí kejì. verse 12. Orí kejìlá. That when I ẹsẹ̀ give you, kejìlá. that when I give you my Pé life, tó bá fi ayé mi fún you ọ. give me power Wàá fún mi to lágbára. become the son of Láti God, dọmọ to Ọlọ́run. become the daughter of God. Láti dọmọ As I Ọlọ́run. give you my life Mo ti now, fi ayé mi kalẹ̀ Give fún me the báyìí. power Wá fún mi lágbára to náà. live as the son of Láti God gbé bí ọmọ and Ọlọ́run. help me Àrùn mi lọ́wọ́. to live for you Láti gbé fún ọ. and you alone Àti fún ìwọ and nìkan. make my spirit man tall Wàá mú ẹ̀mí inú mi ga sí. and make my spirit a giant Wàá mú ẹ̀mí inú mi so ga I sí. can see you clearly Màá lè rí ọ kiri and kiri. hear you clearly. Màá lè gbọ́ ọ kiri Because kiri. in my shortness, Nítorí pé nípa that kúrò is why I'm not seeing you ìdí clearly. rèé tí ìfìrí ọ As dáadáa. I'm not recognizing Òun ni mi your fi voice. mú ohùn rẹ̀. Make me tall Mú mi spiritually ga nípa tẹ̀mí. in Jesus' Ní name. orúkọ Jésù. Now that I have made this confession, Nísìnyí bó ṣe sọ yìí pẹ̀lú mi. look for a Bible believing church Lọ sílé ìjọsìn tó mọ Bíbélì dáadáa. and join them up Kó o darapọ̀ mọ́ wọn and bẹ̀. join them Kó o up. darapọ̀ mọ́ And wọn. the pastor there, Àti àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ̀. we do the finishing Wọ́n work. á parí iṣẹ́ yòókù. God bless you as you do so in the name Ọlọ́run á of ràn yín Jesus. lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe. I pray for all of you Mo gbàdúrà fún from wherever you are hearing me, níbikíbi tẹ́ ti ń gbọ́ from wa. wherever you are hearing Níbikíbi tẹ́ ti me, ń gbọ́ wa. from wherever you are hearing me, Níbikíbi tẹ́ ti ń wò wá. that it shall be well with Pé á you dára fún yín. 24 hours of your life. Wákàtí
wákàtí mẹ́rìnlélógún ayé ní orúkọ Jésù. Every satanic plan, Gbogbo àwọn èrò every satanic program, gbogbo àwọn èrò every satanic agenda gbogbo àwọn ìpínlẹ̀ against your life, nínú ayé yìí. I use the blood of Mo fi Jesus. ẹ̀jẹ̀ Jésù. I cancel them Mo fi all. mú wọn kúrò They shall not work against wọn ò you. ní ṣiṣẹ́ In lórí the rẹ̀ name of nínú Jesus. ayé rẹ̀.